ìfẹ́ lòun sọ. oyin mọdún tiẹ̀ nú afárá ejò mọdún tiẹ̀ nínú àpá. adé ìfẹ́ ọlọ́jọ́ ìbí. adé ìfẹ́ mọdún tiẹ̀ nínú àlàáfíà ara ògo ní fún. ẹbí rẹ̀ á ṣe púpọ̀ ọmọ lọ́jọ́ ìbí. ọdún báyìí pẹ́ pèrè fún amọ́wọ̀ tuntun wáyé ọdọọdún ní sápẹ́rúwé ọdọọdún lè rù wá ń wà. oyin mọdún tiẹ̀ nínú afárá ejò mọdún tiẹ̀ nínú àpà. adé ìfẹ́ mọdún tiẹ̀ nínú àlàáfíà ara ògo ní fólúwa ọba. síbí ọmọ rẹ o yẹ́s mo rí lẹ́tà yẹn gbà ó tó mi lọ́wọ́. ọba kẹ́ni ló sanwó orin ewì sí iléeṣẹ́ wa wípé kí n máa kọrin fólólùfẹ́ òun. joy adé ìfẹ́ omídélé fún àṣeyẹ orí kádùn tó bá láyé tó tún bá láàyè. adé ìfẹ́ àjọ̀dún ayọ̀ lèyí jẹ́ fún ọ gbogbo ọpẹ́ gbogbo èyìn ló yẹ bàbá òkè. ọba kẹ́ni ní ọmọ rẹ o mo ní ó ní ó yá ṣe wéréwéré báńdélé olólùfẹ́ mi ayọ̀ ayé mi ayọ̀ ìfẹ́ mi ayọ̀ ọba kẹ́ni káìsà erí mi wú ìfẹ́ èyí kàn mọ̀mọ́. tàwa ni mí tatúnìran mi tí wọ́n fọ̀rọ̀ eléjì rẹ̀ ṣàwàdà tí wọ́n fi fọ́rọ̀ eléjì rẹ̀ dànù. adé ìfẹ́ bá a bá perí akọni apida halẹ̀ gààrà. adé ìfẹ́ ò ní tètè kú ẹ̀mí tó ṣọdún èyí á ṣe púpọ̀ rẹ̀ láyé gúnugún ò ní kú ní rèwerèwe àkàlàmàgbò yìí ń kú ní màjèsí àgbo ewu ní tọ̀wàwà. ìran agẹmọ ò ní kú ní kékeré àfi tó bá dàgbàdàgbà tó tẹ̀ párìn. ìran ọ̀bẹ ní bẹ́ṣù àtẹ́lẹsẹ̀ àbẹ̀nàwò. ìran ẹ̀mí gígùn ni mo rí sí ọ ẹni bá ní o mọ̀ bọ̀ lò ní délé bá bíbẹ ló mọ̀ ọbẹ̀ àtẹ̀fẹ́nikẹ́sẹ̀ rẹ̀ ó tẹ̀nà. joy adé ìfẹ́ omídélé ọmọ obìnrin rọ̀gbọ̀dọ̀ tó mọ́ lólóló tó mọ́ lòlòlò. aláṣẹ àti olùdarí iléeṣẹ́ adé ìfẹ́ feed up limited àfijù báńkà tó mọ̀ye onínúure oníwàáre ogúnrégé odùnwò ṣoore ṣá ẹlẹ́yinjú àánú abìfẹ́ lójú ẹni bí ọkàn ọba kẹ́ni. adé ìfẹ́ arẹwà tó fi gbogbo ara ṣẹwà bí egbin àwọ̀ rẹ̀ mọ́ lẹ́lẹ́lẹ́ bí ọ̀lẹ̀lẹ̀ ààwẹ̀ àríyọ̀yọ̀ ń ti yọ̀ àríyọ̀yọ̀ ń ti yọ̀ orí rùmúrùmú orí yọ̀yọ̀yọ̀ bí òdú adé ìfẹ́ kámútẹnu ẹ̀gàn kúrò iyì ẹ̀ pọ̀. adé ìfẹ́ ladọ́gbadé là ń fi gbogbo ara wú ní abirun bí adé ìbàdí àrán eyín mẹ́nugún ajídára bí ọjọ́ arẹwà tó fi wàkẹ́wà. iyán ládé ìfẹ́ ń bá ní jẹ kì í bá ní jiyàn òrékè lẹ́wà ẹlẹ́rìn ẹ̀yẹ lẹ́nu ojúgun régérégé bí adé orí ọba arẹwà oníwà tútù bí àdàbà. adé ìfẹ́ jẹ́ ìṣe wéréwéré bá ọdẹ́lé bàbá tó bí ọlọ́mọ. ìlérò níyín ìlérò ọmọ òmùmù lọ́gbẹ̀ ìlérò ọmọ òmùmù lè dú ìlẹ́ ọmọ ọpa dúdú orí ọta ọmọ ajá dúdú orí ọpa. ẹ̀yin lọmọ olóró tí ń ṣòro ọmọ olóró tó dùn gbọ́ngbọ́ngbọ́n odindi ọjọ́ méje ẹ ò gbọ́dọ̀ jẹ́po ńlé bàbá tó bí ọlọ́mọ. èèwọ̀ ní odindi ọjọ́ mẹ́fà ẹ ò gbọ́dọ̀ jẹyọ̀ ńbẹ̀. adé ìfẹ́ èyí àti àṣe tọ́jọ́ òsì tọ́jọ́ táyàbá ìlérò odindi ọjọ́ mẹ́sàn-án jàtẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. wọ́n bíyín bẹ́ẹ̀ lẹ ò lè sọ ẹ ò lè ṣàlàyé ohun ayabárí tó fi warọ ọwọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọmọ ọlọ́gọ́ta ẹ̀kọ́ mẹ́wàá lẹ kò ṣán ọ̀kan lẹ́wàá mú ọgbọ̀n lẹ́tùwà mú mẹ́sàn-án pẹ̀lú mẹ́wàá tó kù ń kọ́ omi toro ajá ni wọ́n mú ń jẹ nílé bàbá tó bí yín lọ́mọ. adé ìfẹ́ okú ọdún okú ìyèdún ọmọ elérò dúdú àbílàgbà ọmọ dákúmọ́dò ọmọ elérò sọpẹ̀ ọmọ erelu tí ń jẹ́ ń tuntun ọmọ odónigi ọmọ ìkòkò lámọ̀ ẹ dákun ìyẹ́ yídó ẹ má má yí kòkò bẹ́ẹ̀ o. tẹ́ ẹ bá yí kòkò bẹ́ẹ̀ inú alámọ̀ abàjẹ́ gọ̀ǹgọ̀ aṣọ nílé bàbá tó bí ọlọ́mọ àṣeyí ṣàmọ́dún adé ìfẹ́ ọmọ wọn nílérò ìlérò múmú lọ́gbẹ̀ẹ́.
àyìnmọ̀ ọba kẹ́nì olólùfẹ́ rẹ ló ní kí n máa kọrin kí ọ ó ní àṣeyí ṣàmọ́dún èkùrọ́ lálábàkú ẹ̀wà tọ̀ síbi ọmọ rẹ lèmi ń jẹ́ tó bá ìṣèyí tán adé ìfẹ́ wàá tún ṣòmíì sí i kó máa fa ìkú dẹ́gbẹ̀ra àṣeṣe túnṣe lágbára bàbá òkè.